ẹ má jókòó àbòsí, ẹ má jáde àbòsí, ẹ wá jókòó, ẹ gbọ́ pàdánì. Ọ̀pá tó yẹ pé ẹ ti dá ilẹ̀, ẹ ti dalẹ̀, ẹ ti dalẹ̀. Ọjọ́ tọmọdé bá búra ló mọ̀, kò kí mọ ọjọ́ tó bá máa dalẹ̀. Ọjọ́ tó wọlé gbọ́ pa àṣẹ, ọjọ́ tẹ dalẹ̀ nìyẹn. Torí ń tẹ bú ní pé ẹ protect ọ̀pá, ẹ protect ọba, káti ẹ sọ pé ọba ṣe bó ṣe ṣe. Ṣùgbọ́n kí ló ń jẹ́ gbọ́ba níyì, kí ló ń jẹ́ gbáwo nígbọ̀wọ́? Ẹ ti wá gbàgbé gbogbo ohun tẹjọ jẹ tẹjọ mú. Wọ́n wá wọlé, wọ́n gbọ́pa àṣẹ, wọ́n gbégbá iwájú onísìwò, wọ́n gbégbá iwájú bájúláyé, wọ́n gbégbá iwájú ṣàṣì tó fi gba onímọ̀lẹ̀ tí ọ̀pá fi ń ráre. Wọ́n rí lágàrà, wọ́n rí níbí, wọ́n rí lọ́hùn. Ọ̀pá òun dà? Ẹ yé parọ́ fáwọn èèyàn. Ọ̀pá òun dà? Ṣóhun lẹ gbé dání? Ọba tó ní dà? Ẹ wá jókòó àti Erelú Èkó. Ọjọ́ wo lẹ ti wọlé ṣe mítìn pẹ̀lú ọba Rilwan Akiolu? Ọjọ́ wo lẹ ti bọ Olókun? Ọjọ́ wo lẹ ti bọ Ọlọ́sà? Ẹ gbọ́ ohun tó ń sọ ni. Wọ́n ní tójú ò bá tẹ̀yìn gbẹ̀tì, ojú ò ní tèkólé. Èkó arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́, arọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ máṣá, eléyìí ṣá lójú yín. Tó bá yẹ pé ìjókòó tẹ jókòó lé ní, ìjókòó kó lè tù ní, àtùbà, àtùṣẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé ìjókòó àbòsí ni, ó kù yín, ó kù onílé, ó kù ọ̀pá, ó kù yín, ó kù Olókun. Gbogbo wọn bí yín, Ajíbọ́lá bí yín. Kí ló dé? Ẹ wá jókòó. Ọba Akiolu dà? Ọba Rilwan Oṣuọlálé Akiolu, òun dà? Tolóhun ló lọ́pàá. Ẹ má pè fá, ẹ má pè ní èké, kẹ̀dẹ̀ má pè awo ní ọ̀dàlẹ̀. Ifá tó dá, ẹ jẹ́ kí wọ́n mọ̀, kẹ jẹ́ kí gbogbo ìlú Èkó mọ̀ pé wọ́n ní kí Akiolu kó lọ túbá, kó lọ bẹ eléko àná, kó bẹ eléko ìjẹta. Eléko àná èyí tó ń ṣe Adéyínká Oyèkán, kó lọ bẹ, kó lọ bẹ Adélé ìyẹn tó ń ṣe tìjẹta. Ẹ jẹ́ kí Èkó mọ̀, ẹ má fi ìkọ̀kan bò, ẹ má yí ojú Ifá, ẹ má yí padà. Ṣèbójú yín ni ọba Rilwan ló mú Adékútú Kẹ̀sìntìn tó fi jẹ bàbá ọba. Bàbá ọba àgbà ìlú Èkó, ojú yín ni. Ṣèbẹ́jọ dífáì ni. Ṣé wọ́n mú ọmọ afẹ́ mú bàbá ọba, Àwùjalẹ̀ afẹ́ mú bàbá ọba, àwa wá sẹ́kọ̀ọ́, àwa mú ọmọ Èkó á fi jẹ bàbá ọba níjẹ̀bú. Ẹjẹ́ àfẹ́kẹ́rìlé káàfọ̀dàlẹ̀ ṣòro, káàfọ̀dàlẹ̀ ṣòro, torágbárí irú wọn lè yá ń lò ó, níyà ń lò láàké, ní ìyá lò lóko, ní ìyá lò lọ́la, tó fi délé wá ọ̀rọ̀ gún ọ̀lọ́mọ ó gboyè o. Ẹ fèkérìlé, ẹ fọ̀dàlẹ̀, ẹ fi ṣòro, ẹ ti gbàgbé ni. Agbárí ẹ̀ nìyá máa lò. Ìbí fàtẹ̀ dá lọ́jọ́ sí, òun ló tẹ̀yìn yọ yìí. Ìfàtẹ̀ dá ẹ̀yìn dífádífá, ìfàtẹ̀ dá. Ifá ọ̀hún rèé o, wọ́n wọlé, wọ́n gbọ́pá àṣẹ, kò ṣẹlẹ̀ rí. Kò ṣe kí ni? Kò ṣẹlẹ̀ rí, ṣùgbọ́n ṣẹlẹ̀ lásìkò ọba Rilwan Oṣuọlálé Akiolu.
jẹ́ lọ túbá. Gbogbo yín tẹ́ jókòó, ọba níkòró, àràbà, elétò ìdìbò, aṣọ̀gbọ́n, jìnàdù èkó, ẹ má pe Ifá lékè o, ẹ má pe Ifá, ẹ má pe ní èké. Ẹ jẹ́ ká tó bó ṣe ń tó, ẹ jẹ́ ká ṣe bó ṣe ń rí. Ibo lẹ fi àwọn àràbà sí? Ọjọ́ wo lọ ti dáfá gbẹ̀yìn? Ọjọ́ wo lọ ti bọ olókun? Ọjọ́ wo lọ bọ ọlọ́sà? Wọ́n wá gbé ọ̀pá àṣẹ, ẹ lè protect ẹ ti gbàgbé duty yín. Ojú tì yín tẹ bá jókòó lé ní tẹ gbé ọ̀pá àṣẹ dání, ọ̀pá àṣẹ irọ́. Ẹ fẹ́ lo ìṣújú, ẹ fẹ́ lo fáwọn èèyàn. Ẹni tó ní ọ̀pá àṣẹ, ẹ jẹ́ kó jáde, kó gbé ọ̀pá tí wọ́n gbélé lọ́wọ́, kó gbé jáde. Gbogbo ohun tí ẹ fẹ́ káyé mọ̀, àwa tú síta fún yín torí Ifá ìkélẹ̀ ń dá. Ṣé jẹ́ kéko mọ̀ pé wọ́n tẹ adé pa, wọ́n fọ́ adé mọ́lẹ̀. Ẹ wá jókòó lé ní onílé abiyín, ọ̀pá abiyín, ẹ̀dùn abiyín,